lọ́jọ́kọ́jọ́ tí obìnrin bá ti mọ̀ wípé obìnrin kan ṣoṣo kò lè satisfy ọkùnrin kan, àtijọ́ yẹn ni obìnrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní àlàáfíà. The day that you know that one single woman cannot satisfy the urge of a man, it is that day that you have peace. That day is the beginning of peace in your life. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ òdì tá à ń kọ́ òun ló ń kó bá wa. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n sọ fún yín pé ẹni nìkan o òun lè mọ̀ fẹ́ra yín o títí ó ikú ó fi yà yín o. Obìnrin ó lè dúró ti ọkùnrin kan títí for the rest of her life. Bẹ́ẹ̀ ọkùnrin ò lè ọkùnrin ò lè jókòó ti obìnrin kan ṣoṣo títí ayérayé. Bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọ̀rọ̀ tó máa fún yín ní àlàáfíà, tó máa fún yín ní ẹ̀mí gígùn, àwọn ọ̀rọ̀ yẹn lẹ máa ń sá fún. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò sí ìgbà míì tán bá náà ń ṣe marriage seminar kan, wọ́n ń ṣe marriage training kan, mi ò ń lọ ọbẹ̀ because mo mọ̀ pé àwọn ẹ̀kọ́ òdì tó máa ṣekú pa yín, àwọn ẹ̀kọ́ òdì tó máa sọ yín di apààyàn, òun náà máa kọ yín níbẹ̀. Because in a situation tẹ́ ẹ ti sọ fún obìnrin wípé ọkùnrin nìkan ni ẹ̀yin méjèèjì nìkan lẹ́jọ́ wà títí tí kò fi yà yín, who does that? How possible is that one? Because kí ló lè mú kí obìnrin kó mú ọkọ rẹ̀ kó dáná sun? Number one, èmi gbàgbọ́ pé obìnrin yẹn ò nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, torí tó bá nífẹ̀ẹ́ kò ní sọ pé kó kú. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ èèrà lásán ò ní fẹ́ kórin, ò ní fẹ́ kẹ́fọn jẹ́. Ambos nítorí pé wá àtìmọ́lé ó wá dáná sun. Táṣìírí kan bá tiẹ̀ wà láàrin àwọn méjèèjì, àárín àwọn àtọlọ́hun nìyẹn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ti fún obìnrin ní láísẹ̀sì, tẹ́ ti sọ fún obìnrin wípé ọkùnrin nìkan ó lò ó fẹ́, ẹ̀yin méjèèjì náà lẹ́jọ́ wà, kò ní fẹ́yàn míì mọ́ títí tí kò fi yà yín. Number one, ẹ ti fún obìnrin yẹn ní láísẹ̀sì ayé ọkùnrin yẹn. Ẹ ti fún ní impression pé ó ti ní certificate okó ọkùnrin yẹn, ó ti ní certificate ayé ẹ̀. The next thing tó dẹ̀ máa ṣẹlẹ̀, ọjọ́ tó bá ti di pọ́kọ́ yẹn lọ ọdún yàn mí báyìí, á rí rẹ̀ bíi failure ni, á rí rẹ̀ bíi complete failure, á rí rẹ̀ nírí wípé òun ti fail. Èèyàn kan ló ń sọ recently fún mi, ó nígbà tó ń gbọ́ pé ọkọ òun ó ní girlfriend, òun á padà rí girlfriend yẹn pé kò want òun, ó ló dàbí wípé the whole life òun ó ń crumble. Like mi ìfẹ́ personalize English yẹn bóyá sọ, ó ní òun rí as if pé her whole life is crumbling right in front of her. I said, how can you equivalent the fact that your husband sleep with someone else? You now balance it up with your own life. How is that one? How is it equivalent? Báwo ló ṣe jọra wọn? Because ó ti rí as pé ayé òun ti tán. Àwọn ẹ̀kọ́ òdì tẹ́ ń kọ́ òun ló ń kó bá yín, òun ló ń sọ yín di apààyàn. Because I said to myself, I couldn't sleep. I was just thinking, this is midnight. Because I said to myself that mo fẹ́ ṣe live, but mo pé let me just do a pre-recorded video. That is what I'm saying it. Ọjọ́ tí obìnrin bá ti mọ̀ wípé ṣé òbò kan ò lè satisfy okó ọkùnrin, mi ò jiyàn àwọn ọkùnrin tó máa ti ṣe tó ti sú wọn. I am talking as a realist, I am talking as a scientist, and as somebody who wants peace for every one of us. The day you know that one woman cannot satisfy a man, that is the beginning of your peace. Mo ń sọ̀rọ̀ bí realist, and I'm talking as a Christian, because even Bíbélì gan ò fààyè gbà wípé ká máa para wa. Bíbélì tí gbogbo wa dẹ̀ ń kà, the same God, the same Bible ni o. Òun ni ìgbà tí Dáfídì fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Nígbà tí Dáfídì gan pa Ùráyà, Ọlọ́run sọ fún yín pé didn't I give you wives? Ọlọ́run ní òun fún ẹ ní àwọn ìyàwó. I personally, Ọlọ́run personally, I gave you wives. Ó sọ fún Dáfídì. Ó mì wípé Ọlọ́run ò ní problem pẹ̀lú Dáfídì nítorí pé ó ṣe kí ni, ó fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Àwọn Sólómọ́nù, wípé Ábúráhámù tó jẹ́ bàbá àgbàgbọ́, ṣé ìyàwó kan ló bímọ fún un ni? Kí lẹ́tà àwọn ẹ̀kọ́ òdì òun là ń kọ́ àwọn obìnrin. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ sọ fóbìnrin wípé òun nìkan lọ́kọ yóò mọ̀ fẹ́. It is not possible, sir. In fact, research ìwé fi hàn wá wípé tí ọkùnrin bá ń jókòó ti obìnrin kan for so many years, irú ọkùnrin yẹn okó rẹ̀ ò ní pẹ́ kú. Àwọn tí wọ́n bá ní tí wọ́n ní multiple obìnrin tí wọ́n bá ní sexual relationship, wọn kì í tètè ní erectile dysfunction, because nature àwọn ọkùnrin ni wípé wọ́n like variety. Ibi tí variety bá wà, a research was conducted in US. A cock was made to mate with a chicken. After 5 rounds with chicken ẹyọkan, the cock was not able to go again. That same cock was put in the midst of plenty chicken, and he was able to sleep with 15 because they taste different. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà obìnrin ò gbúdọ̀ máa ríra ẹ̀ bíi failure nítorí wípé ọkọ ẹ̀ ti lọ
báyàn kan sùn àbó ti lọ́ọ́ dóyàn kan so wáwárí rẹ̀ nírìí wípé ìgbésí ayé òun ti tán, ẹlòmíà ní life òun ti crumble, which is not supposed to be. Women have to know this and know peace that one single woman cannot satisfy a man. It is the reality. And the truth remains that tá a bá wá sí social media, tá a bá wá type wrong comment, tá a wá sọ̀sọ̀kúsọ níbí, by the time you put down your phone, you still go to the outside world and go and face that reality that you are fighting. Why can't we know it and know peace? Yes, kò ń ṣe gbogbo ọkùnrin ló lè